Mo kí yín káàbọ̀ sí tutorial ní èdè Yorùbá. Lónìí mo fẹ́ ká sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó ṣe pàtàkì tí ẹnikẹ́ni tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní lo HTML tí ó ní láti dìmú. Èyí ni mo fẹ́ ká sáré gbéyẹ̀wò ní kíákíá. Tẹ́ bá rántí wípé nínú fídíò tí a ṣe kẹ́yìn, mo sọ̀rọ̀ nípa àwọn nǹkan tó wà nínú èdè HTML. Tẹ́ bá rántí pé mo ní HTML kàn dàbí èdè tá bá ní ká pè lédè. Tẹ́ bá dẹ̀ rántí pé mo ní àwọn òfin kan wà nínú èdè náà, èdè HTML tó jẹ́ pé a gbúdọ̀ mọ̀, tó jẹ́ pé dandan ni a gbúdọ̀ mọ̀. Àwọn nǹkan yìí wọ́n pọ̀, kò pọn dandan kí ó jẹ́ pé gbogbo ẹ̀ ni a máa gbérù sórí. Irú eléyìí tí mo mẹ́nubà ní fídíò tó kọjá. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé ẹ bá ti rí nǹkan kan ní ìrìn àjò yín bẹ́ ṣe ń kọ́ èdè HTML yìí, nǹkan kí nǹkan tẹ́ bá ti rí tí ò bá ti yé yín bí irú eléyìí, ẹ lọ sórí Google, ẹ lọ wo ìtumọ̀ rẹ̀. Mo lérò pé nǹkan tí mo sọ ńbẹ̀ yé yín. Ẹ kàn gbé ohunkóhun tẹ́ bá rí pé ó rú yín lójú bẹ́ ṣe ń kọ́ HTML. Tẹ́ bá ti gbé, ẹ gbé lọ sórí Google, á dẹ̀ ṣàlàyé nǹkan tó jẹ́, á sọ ìtumọ̀ ẹ̀ fún yín. Àwọn ibì kan wà lórí Google tó jẹ́ pé àwọn ń ṣàlàyé ohunkóhun tí gbogbo nǹkan tẹ́ ní láti mọ̀ nípa HTML làwọn ti ṣàlàyé sórí Google. Ohun tí a pè ní W3 School máa jẹ́ ibi tẹ́ máa kọ́kọ́ rí tó jẹ́ pé wọ́n ṣàlàyé gbogbo nǹkan nípa tẹ́ ní láti mọ̀ nípa lórí HTML. Tẹ́ bá lọ sírú ibí bàyìí, ẹ rí pé wọ́n ti ṣàlàyé oríṣiríṣi gbogbo ọ̀nà tẹ́ máa lè lo ohunkóhun tẹ́ bá ti béèrè fún tó jẹ́ pé kò yé yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, irú doc type tẹ́ rí níbí, kò ṣe dandan kí ẹ mọ̀ ìtumọ̀ ẹ̀. Tẹ́ bá kàn ti gbé láti ibí lọ sí orí Google, W3 School yìí, á ti ṣàlàyé gbogbo bẹ́ ṣe máa lò ó, àwọn ohun tẹ́ máa lò ó fún, àti ó tiẹ̀ máa fún yín ní àǹfààní láti ṣe àpẹẹrẹ, kẹ́ ẹ lè lò ó nínú àpẹẹrẹ látorí W3 School yìí. Tó bá ti yé yín dáadáa, ẹ ṣẹ̀ wá padà lọ sórí text editor yín láti máa bá ohun tẹ́ ẹ̀ ń ṣe lọ tẹ́lẹ̀ kí ẹ tó pàdé irú ohun tí ò yé yín tẹ́ gbé wá sórí W3 School. Ní kúkúrú, ohun tí eléyìí kàn ń jẹ́ kí text editor wa yìí tá a pè ní Sublime Text, ohun tó ń jẹ́ kó fi yé text editor wa ni pé ohun tá a fẹ́ kọ yìí, èdè HTML ni o, àmọ́ èdè HTML5 ni èdè tá a fẹ́ lò. Èyí tí mo lè pè ní HTML ẹ̀yà 5. Kí ni ìtumọ̀ nǹkan tí mo pè ní HTML ẹ̀yà 5? Ìdí tí mo ti pè é ní HTML ẹ̀yà 5 ni pé HTML5 ni àwọn elédè Gẹ̀ẹ́sì ń pè é. Ó ṣe díẹ̀ tí wọ́n ti ń lo èdè tí a pè ní HTML. Àwọn tó dẹ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní lò ó ní bí wọ́n ṣe ń lò ó, bí ìgbà ṣe ń yàtọ̀, bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tí ọdún gorí ọdún, tí gbogbo nǹkan ń yàtọ̀ tán, wọ́n ní láti máa ṣe àwọn àfikún kan sínú èdè náà. Bí wọ́n ṣe ń ṣe àwọn àfikún yìí ni wọ́n gbúdọ̀ jẹ́ kí irú text editor tá a pè ní Sublime Text yìí àti browser wa wọ́n lè mọ̀ pé èdè tí mo fẹ́ kọ nísìnyí, èdè HTML ni o, àmọ́ kì í ṣe ẹ̀yà àtijọ́, ẹ̀yà tí bóyá abala kejì àbí nǹkan. Àmọ́ eléyìí tí a lò, èyí tí mo pè ní doc type HTML yìí, ohun tó máa sọ fún browser wa ni pé
èdè tá a fẹ́ kọ yìí HTML5 la fi kọ́ o. Tẹ́ bá rántí pé nínú fídíò àkọ́kọ́ náà mo sọ̀rọ̀ nípa bí tẹ́ bá béèrè nǹkan fún àpẹẹrẹ tẹ́ bá béèrè nǹkan lọ́wọ́ tẹ́ bá wá nǹkan lọ sórí Google bí Google ṣe máa wà lórí server wọn tó ṣe máa dá HTML text yẹn padà, èdè tó máa fi dá padà sórí browser yín, eléyìí ló máa jẹ́ kí wọ́n mọ irú èdè náà pé HTML5 ni èdè tí ẹ fẹ́ kán fi dá padà sí orí browser yín. Mo lérò pé ohun tí mo ṣàlàyé ńbẹ̀ yẹn ó yé yín. Mo kàn ní kí n sáré mẹ́nuba kókó ìdí tí ó jẹ́ pé ní ìgbàkúùgbà tá a bá ń ṣe iṣẹ́ HTML wa yìí, a gbọ́dọ̀ máa fi sọ́kàn pé ohunkóhun tí ò bá ti yé wa, a lè lọ sórí Google láti wo ohun tí wọ́n ń lo báyìí fún ní gbogbo ìgbà. Ẹ ṣé gan. Ẹ jẹ́ á tún pàdé lọ́jọ́ míì láti tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́ lórí HTML wa.